أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أدعو بفهم الله مبالك ولا أتريكات قفوا نبي محمد صلى الله عليه وسلم أنا بتي الله مبالك ولا تيو سيني كفوا بو مسلمي لا بابو تريكو الله مبالك ولا سوكي، وما أرسلناك إلا رحمة للعالمين. Wa nami aro si gbogbo aye ju ko le ba je ke fun wa lo eyi lo fa to je pe ti n ba nwa gbogbo wa patapata gbogbo wa ri patapata ara nabi sallallahu alaihi wasallam latiri tori ki won bi ya Aisha radhiyallahu anha le ri pe kini wa nami ya Aisha wa da manun pe khuluquhu alquran quran ni wa nabi sallallahu alaihi wasallam ele ti ma si pe gbogbo nkan re to da tal Qur'an al-Karim ti ko anabi sallam lo gbewo gege bi ewu gbogbo nti o da ta ti Qur'an ko fun wa o na nabi sallam se kini o lo gbewo bi ewu lo fa ta fi pe al-Qur'an ni wa nabi kese pa nabi gbe Qur'an rin kese pa nabi wa le Qur'an ma gbogbo ara so ele se kini o je koko al-masaba ki anabi atawana ale ra atawan sahaba atawan ti o ba won ye laye ti won jo si esin lemi olama sa ba ke ogun won to fi wa dori awon ala le anabi sallallahu alaihi wasallam to dori awon alfa ti won ti sesin lemi koja ti won ti koja lo olama sa ba rojo kesi kabari won to bi dori awon alfa ti won be laye lo lo bayi ti won tun si esin lemi olama sa ba je mi won ogun olama sa jari opolopo won pe wala wala hawla wala quwwata illa billah ati gbogbo eyin te won wa nile loko leyin odi aki gbogbo wa pelu kiki ola tahiyatu ahli aljanna pe assalamu alaykum wa rahmatullahi wa barakatuh iki olohun ola olohun ore aje je tan olohun ko ma be mi atayin olohun sa sele fun wa wala wala hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim loni pelu ogolo wa lohun inji o ma je koko ba ni soro wa ge ba ti se koko kosile pe tomorrow may be too late tomorrow may be too late ola le paju ni tomorrow ola le paju tori bi awon alaba wa na a ma so pe la tu'akhir 'amal al-yawm ila al-ghad fa inna lil-ghad عمله فان للغد عمله ماني ما سو يسيتوني ما سون دولا ساتي اكو سيلوني ما سو بالا لو سي كيلو فا توري بي اولا نا ني ساتو سي نبه ان تو اكو سيلوني او try as much as you can كو سيلوني ان توري بيتي تولا نا دودي او لو فا تو جيبي جي مو اولا ا كونو ما واكي ije mu toni mu ta ti bere lowo olohun toro ti se fun wa ka ma je lo bawo ti to olohun ka ma bere wa rabbu kadim yati kama laysa fil fikri en olohun ba aliki ola to lo ni to ti fun oni toni je olohun na lo lo la ti o fun oni tola na je so la fi gboro ma se kini o ma wa yin la tu akhir amal al yawm ila al ghad ti toni ma sun di tola ma je dola fa inna lil ghad amalahu wala na ni se ta se gbogbo ojo ojumo ni se ta gboro se se kini o lo wa nbe tomorrow may be too late kini content ibani so wa toni content ro po o wa very very wide ale pe ni wa o le ale so po wa ko wa complex and at the same time adu le so po se kini o wa comprehensive shamil o ko nkan to po si tomorrow may be too late la ta'khir 'amal al-yawm ila al-ghad fa inna al-ghad 'amalahu abẹ́rọ̀ ọba àlékè ọlá gbogbo ntá bá sọ ó kéré ó tóbi ọlọ́mọ́sà jẹ́ òye wa ọlọ́mọ́sà sanwó lẹ́sàn lórí rẹ̀ wàláwàlá àháwàláwàlá kúwàtà ìlàbìlà jẹ́mà ẹ jẹ́ ká lọ mọ̀ pé ọlọ́mọ́ ọba àlékè ọlá ní
fe wa po o ni fe mi o ni fe wo ton wo mi lokunrin ni abobirin olorun ni fe wa tori pe olorun ba ni ke lo da wa nigba ti won salaye pe awon nkan ta fi man da olorun ba ni ke olamo awon nta bi man da olorun ba ni ke olamo ni ntira pelebelebe ko kan bayi ta man ka ni mata baba ni marahil ibtidaiya بما تعرف ربك أعرف ربي بعلامات كثيرة منها الليل والنهار والشمس والقمر والنجوم وبوبوي بوبوي سو ألم تعفدون بالك علما أولا ألم بالك علاني وفي أنفسكم أفلا تبصرون كما قلت ألم بالك علا سيداوة الذي خلق فسوى ألم تبدأوا lo fi fa to je pe iwa fa to nbora o se ra re pa iwa ile a to nbora o se ra re pa olodun da oni dudu o fe di pupa lagidi se tan ni ko di pupa ni elomi dudu re subhanallah adu adumara dani sugbon ti se kini o ti wa influence negatively pelu awon eyan to jo ngbe ka awon eyan cream lawon eyan lo ni se o to ba ti pupa o le roko fe o ideology to wa lopolopo lori opolopo won ni pe en ti o ba ti pupa koni roko fe subhanallah awon eyan to po tan dudu tan da tan po tan dudu tan po pupa ko ni kini o pupa ko ni ewa alladhi khalaqa fasawwa alon to da o da o fe ti bi to ye teti ye jema ka ni pe ti o sin bi teti wa era pipo na fi ye pe si ka ni bi lo wa ta ke be na ma ti bo ta ti ma gboro so lo fa to je pe ni kan ko leto ko ni ko lafani ati deda ko le gani han ko da ni ko leto ati deda am khuliqu min ghayri shay'in am humul khaliqun sawun yan tan da san da wala san awon gbe o le da yan so kila n baba ona ni pe ka ma se ra wa bolon ba le kala osisi wa akan ya sibe ni so ka ma bora e wa ninu sharia islam tori pe ile yi jo o je a kind of science for implementation adun te su gbe waju olon ba le kola o so ni suratul nisa pe wala amrunhum fala yughayyirunna khalqa allah ọlọ́run òun ti dẹni òfin báyìí àbí nítorí adam tó ní tẹríba fún ti tẹríba fún kò sí wàhálà fàlà àmọ̀rọ̀ nàá ìwà máa ń pa wọ́n lẹ́sẹ̀ ìmọ̀ ń pa àwọn èèyàn yìí lẹ́sẹ̀ àwọn ẹ̀dá tó dá yìí fọ́lẹ̀ ìkọ̀ yìí rún náà kọ́lùkọ̀ wọ̀ wọ́n wàá máa jíǹjẹ̀ ẹ̀dọ́ ọlọ́run ẹ̀ tọ́lọ́run ṣe imú rẹ̀ ní mú gbọ́rọ̀ yóò sọ pé imú pẹlẹbẹ lòún fẹ́ ẹ̀ tọ́lọ́run fún ni mú pẹlẹbẹ yóò ní pẹlẹbẹ wọn ò dá àjàre gbọ́rọ̀ lòún fẹ́ ẹ̀ tọ́lọ́run sórí rẹ̀ tó ṣẹ́ẹ̀tì yóò sọ pé òun fẹ́ kúrò òun fẹ́ ẹ̀tọ́ ló ń sí ẹsẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ tó straight very straight ó sọ pé òun fẹ́ kásẹ̀ wọn kọ́ọ̀fù ẹ̀tọ́ ló ń se lọ́kùnrin ó fẹ́ sọ́ra ìdóbìnrin bobi risky àkìkí wọ́n ń pè é àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀tọ́ ló ń se lóbìnrin tó náà fẹ́ dọkùnrin so alẹ́ mi kọ́lẹ̀ kọ́ fàṣàwà ẹni bíi bọ́lá ti lọ kọ́lọ̀ ọba àlẹ́ kọ́lá nífẹ̀ẹ́ èmi àtẹ̀yìn ó wá ṣe wá fi ahsani taqwim ọlọ́run dá wa bó ṣe ẹ̀dá tó ló ń dá wa ẹ̀yàn kò lè dá wa ẹnìkan kò lè dá wa bẹ́ẹ̀ ibẹ̀ ń àwọn ẹ̀dá tó ló ń bà àlẹ́ kọ́lá dá tí wọ́n rìn lẹ́sẹ̀ méjì ẹja wo bọ́lọ̀n sàbà àlẹ́ kọ́lá ṣe dá wa à ń rìn lórí ẹsẹ̀ méjì ẹranko tó ló ń dá kó máa rìn lórí ẹsẹ̀ mẹ́rin tó bá fi mẹ́rin tán bá bá ká méjì sókè ń bẹ̀ bóyá nìkan fà á sókè ó fà á látẹ̀yìn kò pọ́sibù kó máa rìn lọ pẹ̀lú méjì kò pọ́sibù rárá yóò mọ mánéjà ti lọ ni ẹni tó lọ àìmọye àwọn ẹranko tó lọ ń dá tó yẹ pé ẹsẹ̀ kan wà mí ni wọn yẹ́ ṣe àlà àrùbá yìí ẹlòmíràn ní lẹ́yìn ẹsẹ̀ mẹ́rin ẹlòmíràn ní lọ́yìn ẹsẹ̀ méjì wà mí ni wọn yẹ́ ṣe àlà bàtì yìí ẹlòmíràn rìn nínú kí ni o ti ń fà yàwọ́ gẹ́gẹ́ bí àwọn èjò àwọn èèyàn mìíràn rìn tán lọ ẹsẹ̀ méjì gẹ́gẹ́ bí àwọn èèyàn alẹ́ bíi kọ́lẹ́kọ́ fàṣàwà òní lè ọ̀lá lè pẹ́ jù ibi tá à ń lọ nù ọlọ́run nífẹ̀ẹ́ mi àti yín ló fi jọ jẹ́ pé aláǹfààní àti sọ̀rọ̀ lónìí torí kálíbà ṣiṣẹ́ ẹ̀tọ́lá kí lọ́nà ọba àlekẹ́lá sọ ọlọ́run ọba àlekẹ́lá ni wà máa tó kọ́dí múlẹ̀ àǹfọ̀ṣìkò mi ní xeyírí tẹ̀jú hù ọlọ́run nínú sọ ayà mi ọlọ́run ni ìyá ayọ́lẹ́dẹ́ ní àmàlù ìtẹ́kùlọ́hà wàlìtẹ́ ń rọrùn náà sùn máa kọ́dẹ́mẹ́t lẹ́gọ̀dẹ́ rọ́dù tọ́lọ̀ ń sọ nǹkan ẹ̀sìn rọ́dù tọ́lá ọ̀la sunday kọ́ ọ̀la tá a lọ pàdé ọlọ́run ọba àlekẹ́lá lọ́run ọba àlekẹ́lá sọ bẹ́ẹ̀ wàlìtẹ́ ń rọrùn náà sùn máa kọ́dẹ́mẹ́t lẹ́gọ̀dẹ́ kẹ́mi kọ̀ọ̀kan kó wọn tó ń ṣe kí ni o tó ń fẹ́ tẹ̀síwájú tomorrow may be too late tomorrow may be too late kí ni content rẹ content dáná ni pé kí ni o ká pèsè ilẹ̀ lónìí àfàwa ni tasawa díjẹ mi la mi fi àlìkà yìí nàmá
sele tazawo adi jamilan awon yan kulo ni elomi tutu kon tutu kon tutu ro iba ni kan tutu elomi tutu ku o elomi tutu ku bayi tazawo adi jamilan awon yan kulo to mo nkulo si jama ki corona virus o to de awon yan ku wallahi awon yan ku sugba mo se statistic won pe ya awon yan oluwa ku ni oyo seti yan oluwa ku ni badan yan oluwa ku nigeria ko se ni kankan tin moju to o je pa awon kan le ma moju to sugban pa awon gbogbo yin wa mo pa pe awon kan ba ti ya awon yan to ku lele eni kan ko mo sugba awon yan sin ku tori pe olorun ba ni kere ni ku la ya min hu wa fi sha'ani gbogbo pa olorun ba ni kola be lori isesi re in pa ye in jiyan in fun yan lowo in so njo losi gbogbo kan olorun ba ni kola se lojojumo sawa so pe ta sawa wa di jamila mi fi Tazawadi jamila pese dada le nisin tomorrow may be too late ama odun mewa nku ama odun 20 won ku ama 30 won ku 40 won ku en to ku lomo odun mewa ke se ko se olorun ba le kiola en to ku lomo 20 ke se ko se olorun ba le kiola tazawadi jamila mi fi alika inama afani tazawadi jamila tazawadi Besele, mon bébé, prepare. Minfialika inama, minfialika. Jamu filu, ninu awon se olore ton se. Minfialika, ninu awon oro ton so. Minfialika, ninu preparation. Bo se prepare fal kiyama. Olo ni wa tapu yaumani. Turujauna fihi ila Allah. E payo jokan.